níṣẹ́ ni ọ̀rọ̀ náà ló di àríyànjiyàn àti ariwo ńlá o, kódà a lè sọ pé ó fẹ́ di wàhálà lórí nǹkan tí kábíyèsí ọ̀nìrìṣà àrólé oòduà ọba babátúndé ẹniìtàn adéyẹyè ògúnwùsì lórí nǹkan tí kábíyèsí ṣe fún obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ ìyàwó ààrẹ bọ́lá ahmed tinubu ìyún sẹ́nitọ̀ olúrẹ̀mí tinubu tó sì jẹ́ pé báwọn kan ṣe ń sọ pé kò yẹ kí kábíyèsí ṣerú nǹkan bẹ́ẹ̀ lásìkò yìí ni làwọn míín sọ pé kò sí nǹkan kan tó burú níbẹ̀ o nítorí pé n tó dáa ní kábíyèsí ṣe. ǹjẹ́ kí ni àrólé oòduà ṣe tí ó dariwo ó mà ní bí kábíyèsí bó ṣe ṣí ère tuntun ètò òyìnbó ń pè ní statue tó ṣí ní ìlú Ilé-Ifẹ̀ fún sẹ́nitọ̀ olúrẹ̀mí tinubu ní ti ayẹyẹ 50 ọdún 50 years tí kábíyèsí fẹ́ ṣe tó sì ṣàpọ́nlé obìnrin náà. kódà wọ́n tún sọ àwọn ojú ọ̀nà kan lórúkọ sẹ́nitọ̀ rẹ̀mí tinubu tó sì tó dá a lọ́lá nínú iléèwé ọbáfẹ́mi awólọ́wọ̀ yunifásitì tó wà ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ ọ̀ṣun. ẹ rántí pé lọ́jọ́ ẹtì ọjọ́ friday ọ̀sẹ̀ tí ó kọjá ó ní sẹ́nitọ̀ olúrẹ̀mí tinubu ní ó gba ìlú Ilé-Ifẹ̀ lọ níbi tí wọ́n ti ṣe àpọ́nlé ẹ̀ láàfin ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ àti nínú iléèwé ọbáfẹ́mi awólọ́wọ̀ yunifásitì, ṣùgbọ́n tó jẹ́ pé ère ńlá ère kàbìtì ní kábíyèsí ọ̀jájá kejì ni ó lọ ṣe fún sẹ́nitọ̀ olúrẹ̀mí tinubu tó sì jẹ́ pé níṣe ni orí rẹ̀mí tinubu wú tó sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ kábíyèsí. gbàrà tí ìròyìn jáde làwọn ọmọ yorùbá mà ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ níṣe nínú tiẹ̀ ń bí àwọn kan pé lásìkò tí ebi ìnira àti ọ̀wọ́n gógó tí ọkọ rẹ̀mí tinubu yan ààrẹ bọ́lá tinubu dá sílẹ̀ ní nàìjíríà tó ti fẹ́ gbẹ̀mí àwọn ọmọ yorùbá àti gbogbo ọmọ nàìjíríà, wọn nínú àsìkò bẹ́ẹ̀ ni ọ̀ọ̀ni tó lọ gbé owó rọ̀gbùrọ̀gbù ló lọ́ọ́ fi ṣe ère ńlá láti fi wá ojú ère sẹ́nitọ̀ rẹ̀mí tinubu. wọn ní eléyìí kò yẹ kí kábíyèsí ṣe irú ẹ̀ rárá. wọn ní kò sí nǹkan kan tí rẹ̀mí tinubu ń ṣe tó fi jẹ́ pé ère ẹ̀ ìní kábíyèsí yóò wá lọ ṣe tí ó lọ gbé sílùú Ilé-Ifẹ̀ lásìkò tá a wà yìí. ṣùgbọ́n báwọn kan ṣe ń bu ẹnu àtẹ́lu kábíyèsí làwọn ọmọ yorùbá mi sọ pé àwọn aláìmọ̀kan ló ń sọ bẹ́ẹ̀. wọ́n ní ò sí nǹkan kan tó burú nù tí kábíyèsí ṣe. wọ́n ní ṣòwò ẹnìkan ni kábíyèsí gbà tó fi ṣe ni. wọ́n ní ṣèbówó àpò kábíyèsí ni ló mú ló fi ṣe, àti pé ó rí sẹ́nitọ̀ olúrẹ̀mí tinubu gẹ́gẹ́ bí obìnrin dáadáa tó ti kópa rere fún nàìjíríà, ìní ó jẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún un. tí wọ́n sì ní gbogbo nǹkan tí àwọn tó ń sọ̀rọ̀ sí ọ̀ọ̀ni tí wọ́n ń sọ kò sí ọ̀rọ̀ níbẹ̀. ṣùgbọ́n ó dásìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀ yìí ọ̀rọ̀ yìí sì ń di àríyànjiyàn àti awuyewuye o tí àwọn èèyàn tí wọ́n sì ń fà lórí ẹ̀rọ ayélujára.